àwa ọmọ Oòduà àwa ọmọ adúláwọ̀ kí ló dé jíjẹra wa lẹ́sẹ̀ là ń bá kí bá sì parí ara wa jẹ́ lásán náà ní ìdàgbàsókè ìlú wa kò jẹ́ alógún mọ́ kí ló dé à ń bọ̀ dẹ̀jẹ́ afẹ́sà lọ àjò wọ́n bá lé alájò ebọ́dì ọ̀hún náà lá padà sí kí ló dé à ń bàjẹ́ ara wa jẹ́ àyẹ́tọ́jí pàǹgì òkè. ọmọ Yorùbá ronú ẹ̀ wò ọmọ Odùduwà ronú ẹ̀ wò ká ṣera wa lọ́kàn ká dáàbò bo ìlú bàbá wa. ìgbà tiwa ẹgbẹ́ ó dára bí ẹ ṣe rè àóròyìn bí ẹ ṣe rè àóròyìn àríṣe làríkà àríkà bàbá ìrètí. Àyàntúnjí ní tèmi kò nítorí mi bàjẹ́ ìlú bàbá mi